ẹ̀yin ọmọ Ọlọ́run, ọ̀rọ̀ tí a fi rán mi sí yín lónìí ó ní wípé o ní láti jẹ́ ẹ́ńjìnì àdúrà. Ìyẹn ni ọ̀nà success, ọ̀nà àṣeyọrí fún ayé. O ní láti jẹ́ ẹni tí ń gbàdúrà lóru, tí ń gbà lọ́sàn-án, tí ń gbà lálẹ́. O ní láti jẹ́ ẹni tí ń wá ojú Ọlọ́run. O ní láti mọ̀ bóyá ọpẹ́ tiẹ̀ lọ́ fi wójú Ọlọ́run, bóyá yìí lọ́ fi wá. Kí ló kàn lórí ọ̀rọ̀ ayé mi? O ní láti béèrè lọ́wọ́ Ọlọ́run. Tọ́lọ́run ò bá dán ọ lóhùn, lọ bá wòlíì ẹ pásítọ̀ rẹ GOS pé ẹ bá mi bí Ọlọ́run, kí ló kàn, kí ni màá ṣe? Bóyá yíra ló kàn tọmọ yí lọ́sàn-án lóru tọ́lọ́run fi dán ọ lóhùn. Bóyá orí òkè mẹ́ta mẹ́sàn-án lọ́gùn kílẹ̀ tó ṣú tọ́lọ́run fi dán ọ lóhùn. Ọ̀rọ̀ àwọn kan kọ́ ló ń dá wọn lóhùn, kò yí sì kọ́ ló ń tó dá wọn lóhùn. Àwọn náà ti sangbó, wọ́n sangi jù, agbami ti gbẹ́ dànù níwájú wọn kọ́ ló ń tó dá wọn lóhùn. Lọ béèrè ohun tó kàn láyé ẹ lákòókò yìí. Ọlọ́run ṣetán láti ṣe ọlọ́gbò. Ìwọ tó ń rora rẹ pin, ìwọ táyé ti sú, ìwọ tó ń sọ̀rọ̀ nípa àwọn Buhari, kí ló kàn pẹ̀lú Buhari? Báwo ló bá fọ̀ tí ọ̀rọ̀ fọ̀? Nínú ti pé Buhari kan jẹ́ kí ilé ayé lè. Àánú bá fọ̀ lórí ayé ẹ̀ mọ̀mọ́ bàbá àǹtí tí ń gbọ́ mi. Kí ni ń jẹ́ Buhari? Kí ni ń jẹ́ nìkan? Kí ni ń jẹ́ pé pírẹsidẹ́ǹtì kan? Àsìkò Buhari ilẹ̀ lómìnirin tiẹ̀ ṣe. Àsìkò Buhari àwọn èèyàn ń kọ́lé. Àsìkò Buhari àwọn èèyàn ń lọ Amẹ́ríkà ṣeré ní. Ìwọ ń sọ pé Buhari kan ni. Buhari wo àgbọ́kọ̀ kọjú sí Ọlọ́run alààyè ẹni tó ní ọ̀run àtayé, ẹlẹ́dàá gbogbo bàbá orílẹ̀-èdè, bàbá ayérayé, alágbára lè Jákọ́bù, gbogbo ilé Jésè, ẹ̀rí ní Kálvárì, ẹ̀rí ní Gógótà. Ọlọ́run tó lè ṣí tí kò sí bàbá ẹni tó lè tì, Ọlọ́run tó lè tì tí ò sí ẹni tó lè ṣí. Ó ní mo ń sọ nípa rẹ̀ fún ẹ. Kó kọjú sí Ọlọ́run. Ọ̀nà wọn máa gbàṣẹrẹ láyé kan tí mo wá, ayé kan lèèyàn máa wá mọ̀mọ́. Èèyàn wáyé méjì, ayé kan lèèyàn wá tó mọ̀. Àwọn tí wọ́n sọ pé Ìyábọ̀ dé wọ́n ti sì, bàbá dé bàbá òfò olóde. Kò sí bàbá kan tó tún dé mọ́, ayé kan tó wá lọ́mọ. Bọ́ ọba kú tó káyé wọ̀ lé mọ̀mọ́. Ayé kan wá ọ̀nà kan ṣe rere, wá ọ̀nà kí ògo rẹ̀ tán. Bíbélì pé àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run òfurufú fi sọ́wọ́ rẹ̀. Ọjọ́ di ọjọ́ fún àti òru di òru fi hàn. Kò sí ẹ̀dẹ̀ kan tàbí ìmọ̀kan níbi tí ìrọ̀ wọn là gbẹ́já. Bírò ògo mi ó sì láyé yá ni ọwọ́. Bírò ògo rẹ̀ ó sì láyé yá ni ọwọ́. Ìyẹn ni kò sọ́nà kí ọdún ètò lọ́mọ ọlọ́wọ́. Gbogbo Buhari kìnnìkan kò sí lọ́kàn o. Béèrè fún àánú tó tayọ. Àánú tí ń sílẹ̀kùn táyé ti. Àánú tí ń mú ìdílọ́wọ́ ayé kúrò. Àánú tí ń wá sórí ẹni tí yẹn ń gbàgbé ìyà àti ìṣẹ̀lẹ̀. Àánú